Ìwọ tí ò ń wá oògùn àmúdó káàkiri, ò bá gbìyànjú iṣẹ́ ìfẹ́ràn gbogbo ayé yìí, kò ṣe é. Obìnrin lè lo iṣẹ́ yìí, ọkùnrin lè lò ó, kódà tá bá níyàwó ńlé. Ẹ ṣe ọṣẹ yìí àtàwọn àtìyàwó wa kájọ máa wẹ̀ ẹ́, kò sáburú ńbẹ̀. A tún lè lo iṣẹ́ yìí fún bíbò àṣírí gbogbo ayé táyé mọ̀ fi fẹ́ràn èèyàn, wọ́n mọ̀ fowó ńlá wá wa káàkiri. Kí ni tá máa lọ wá? Bá mi lọ wá ewé arẹ́yìnkòsùn. Ewé arẹ́yìnkòsùn kò lẹ́ ń wò yìí, ewé arẹ́yìnkòsùn àti ìtọ̀ ìdájí, èso abèrè, ìlẹ̀kẹ̀ itún, ìlẹ̀kẹ̀ ìfà, ògùn ná, èédú tó gbóná dáadáa àti irun abẹ́ obìnrin wọn la máa lò ó. Kò sí nǹkan tí ó ṣe obìnrin yẹn o, kò sí nǹkan tí ó ṣe o. Ọlọ́mọ tẹ bá parí ẹ̀ tán fún ìyàwó ẹ̀ kẹjọ máa lò ó. Tẹ bá fẹ́ ṣe ẹni tẹ́ gba irun ẹ̀ tó fún yín nírun, ẹ lè fún òun náà nínú ọṣẹ ìkó náà máa fi wẹ̀, kò sáburú ńbẹ̀. Ẹni tí ẹ lo irun ẹ̀ tẹ́ gba irun ẹ̀ yẹn tó fún yín nírun abẹ́ ẹ̀ yẹn, ẹ fún òun náà nínú ọṣẹ yìí kó náà máa lò ń bẹ̀ tó bá ní ìgbàgbọ́ pé ẹ̀ ní sí òun láburú. Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ayé ti dàrú lénìí tó yẹ pé kò sí nǹkan táwọn èèyàn fi ń ṣe owó. Ẹni tó bá nígbàgbọ́ nínú ẹ̀ má fún nírun abẹ́ ẹ̀ o, má jẹ́ ó lò fún nǹkan mi o. Ọkọ lè ṣe àtòun àtìyàwó kọjá máa lo iṣẹ́ yìí. Ìlẹ̀kẹ̀ itún, ìlẹ̀kẹ̀ ìfà, èso abèrè, ewé arẹ́yìnkòsùn, ògùn ná tó pọ́n àti irun abẹ́ obìnrin. Báwo la ṣe máa ṣe? Dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ti subscribe sórí ètò yìí, ẹ ṣé o. Àbùdí ni ti olókun, àbùdí ni ti ọlọ́ṣà, ẹ ní wá owó tì láṣẹ Èdùmàrè. Tí ẹrẹ́wé yìí ẹ jẹ́ ká kó sójú ọlọ tàbí inú odó, ẹ jẹ́ kí a gún, ẹ jẹ́ ká gún. A wá gún èso abèrè mọ́, ìlẹ̀kẹ̀ itún, ìlẹ̀kẹ̀ ìfà, irun abẹ́. A gún gbogbo àwọn èròjà yìí mọ́ ọṣẹ. Ìtọ̀ ìdájí la fi po ọṣẹ yìí, ní fomi sí o. Ìtọ̀ tá bá tọ̀ ní ìdájí la fi po ọṣẹ. Tá bá ti wá gún ọṣẹ tó ti kúnná dáadáa, a wá jin ọṣẹ yìí láàrin. Irun abẹ́ yẹn a wá fi sínú àárín ọṣẹ yẹn lójú ọlọ tàbí inú odó. A wá lọ bí tá bá ti ń dáná ògùn náà, a lọ fọwọ́ fọn iná, a máa fọwọ́ fẹ́, a máa fẹnu fẹ́. Ó ti yé báyẹn títí tàbí débi ọṣẹ yìí. Láti wá débi ọṣẹ yìí, ọṣẹ tá a dín láàrin tá a fi irun sí yìí, a wá ju ògùn náà sínú orí irun. Ẹ rí pé tó ògùn náà bá bọ́ síbẹ̀, irun yóò yọ́. Tó bá ti wá yọ́, kó tó di pé yóò yọ́ yẹn tán, a wá máa gún papọ̀ mọ́ra wọn, a gún ọṣẹ yẹn papọ̀ mọ́ra wọn. A gún pọ̀, tá bá ti gún pọ̀, ẹ jẹ́ ká kó sínú ike funfun tàbí inú igbá. Inú ike funfun tàbí inú igbá, ẹ jẹ́ ká kó sí i. Bá ti gún tán, tá bá fẹ́ lò ó ní gbólóhùn o, gbólóhùn náà lélẹ́yìí o. Ẹ dákun má gbàgbé láti subscribe sórí ètò, bá mi share program yìí, ẹ bá mi like, kí ẹ comment. Gbólóhùn yẹn náà ni ẹ bá ti fẹ́ wẹ ọṣẹ yìí, a lè fi kànkàn bílẹ̀ wẹ̀, a lè fi kànkàn wa wẹ̀, kànkàn tá a fi wẹ̀ nínú ilé, kànkàn òyìnbó. A wà ní ìtún ló ní kẹ́ máa tún mi ṣe, ìtún ló ní kẹ́ máa tún mi ṣe lẹ́ẹ̀mẹ́ta. Ìfà ló ní kẹ́ máa fi ọwọ́ yín fà mí mọ́ra lẹ́ẹ̀mẹ́ta. Ìfà ló ní kẹ́ máa fi ọwọ́ yín fà mí mọ́ra lẹ́ẹ̀mẹ́ta. Abèrè ló ní kẹ́ máa fi ire gbogbo bèrè mi lónìí. Dúró dè mí, afàtẹ́lẹwọ́ fọn náà wọ̀nyí dúró dera wọn. Ẹ̀yin aráyé ẹ má dúró dera yín, kẹ́ máa fi ṣàánú mi, kẹ́ máa tàbí orí ńlá sí mi. Torí pé tẹrú tọmọ ìlòbó wù, tẹrú tọmọ ìlòbó wù, tẹrú tọmọ ìlòbó wù. Ẹ máa ṣàánú mi, ẹ máa fún rere wá mi káàkiri. Bàbá ẹ ká máa fọṣẹ ìwẹ̀, ìwọ tó ń gbogbo àmọ́dó káàkiri, lo iṣẹ́ yìí máa lò ó. Wàá róbìnrin alálùbáríkà tí ó wà, wọ́n máa wá, àmọ́ ṣá o, ìkan nínú wọn ni kò yan o. Kìí ṣe gbogbo obìnrin wọn ni à ń fi àyà lu àyà wọn. Ọlọ́pàá ẹlòmíì ó ti lórí òkè, ó ti la sàlátù, ó ti forí kólé agbọ́n lọ́dọ̀ obìnrin. Obìnrin ti ṣépèlé,
torí pé n tí ò tinú ẹ̀ wá ń ló ṣe fún. Ẹgbìyànjú lè jẹ́ ká lo eléyìí, á jẹ́ fún wa bó ṣe jẹ́ fún Ajíbíkin tó kọjáwé, á jẹ́ fún wa bó ṣe jẹ́ fún Ọ̀sán Ibíkin tó kọ̀wé. Ajíbáyé lọ́kọ̀ ọ̀dẹ ló mọ́ lọ tó fi lè wé àtìwé àti ìbùkún máa jẹ́ fèmí àti lónìí. Ire o, ó dìbò bí ọjọ́rọ̀.